ẹ̀yin tèmi báwo ni o ṣe wà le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  ṣe wà ẹ káàbọ̀ sórí ètò Owambe tẹ́lẹ̀ gbọ́ngbọ́n máa kán sí iyọ̀ ọdún kò ní jà ṣùgbọ́n sáré kí tó mọ dárúkọ mi fún ẹ̀yin ará ilé kí sì tó mọ sọ ohun tí a ní fúnra wa ní alẹ́ tèmi ẹ jẹ́ ká ṣèbà fún ọlọ́run ọba wo ni mo ní ọba ọlọ́run ọba akọ́dá ọba àṣẹ̀dá ọba lánàá ọba lẹ́ni ọba lọ́jọ́ gbogbo àràbàtà ríbi tí ọlọ́run ọba mi kọjá òye ẹ̀dá ọba tó dá ẹyẹ tó ń fò lójú òfurufú òun náà ló dá ẹja sínú gúdò ọba yìí kan náà ló dá ẹranko lóríṣiríṣi sínú igbó ó wá dá ọmọ ènìyàn tán pè ní ọmọ ádámà ó wá fi wá sí olórí gbogbo wọn tó tò lọ́lọ́run ọba àwa mọ̀ rídìí mo ní okùn ní gùngùngùngùn kó mọ̀ níbi àti fà wá mo lémi la lówó ń rí ọmọ Hassan ọmọ alélọ́rin àfọ̀njá ẹnu dùn bí rẹ̀ ọmọ ajẹ́nimoró ni ní àárọ̀ ògùn ọ̀sọ́ ọmọ ìyàwó méjì mẹ́jọ ìrè ló ń bọ̀ lọ́nà tó mọ́kọ́ fún mi wá tó bá mọ́kọ́ fún mi màá rí tuntun lọ ọmọ tó bá dijọ́ ọjà ẹran ní sásàbàrí tó bá dijọ́ eré ẹran ní sórí ogun àsábàrí òkọ̀jà ológun ní kárí nínú ní kárí bàbá mi ajá tó san mí ó dájọ́ ògún àgbò tó kàn mí ó dàgbò ìmọ̀lẹ̀ ẹ̀sìn tó ta mí kò rẹ̀yìn jù lálẹ́ kí la fẹ́ bára wa sọ a fẹ́ sọ̀rọ̀ nípa ìlú ní ilẹ̀ Káàárọ̀-o-ò-jíire ìlú gangan ìlú la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ ní alẹ́ yìí ẹ mọ̀ wípé ìlú kò jẹ́ nǹkan tuntun bẹ́ẹ̀ ni ó lè má jẹ́ nǹkan tuntun torí pé ẹ máa ń lò nílé ìjọsìn tiyín ẹ máa ń lò níbi ìnáwó tiyín kò sí tẹ́ fẹ́ ṣe tẹ̀ nílò ìlú àmọ́ ẹ̀ tí ìwà bíra yín léèrè pé kí ló dé tẹ́ pé àwọn ìlú kan wà àìkiri níta àwọn ìlú kan wà àwọn èèyàn kan pàtó báyìí ni wọ́n ṣe ìlú fún tẹ́ pé àwọn náà máa ń lò àwọn ìlú kan wà tó yẹ pé ní wọn ò bí baba ńlá bàbá ẹ̀ nìkan dá kó lù láláìsí kankan ìlú kọjá yìí tẹ́rin tá ń gbé dání lóde wọn o ìlú pọ̀ rẹ́kẹrẹ́kẹ́ lóríṣiríṣi ẹ jẹ́ ká kọ́ ṣàlàyé tí wọ́n ń pè ní ìlú bó la ṣe lè dá ìlú mọ̀ àti pé ọ̀nà wo ni ìlú pín sí. mo ní ìlú jẹ́ nǹkan gbòógì nínú àṣà àti ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ìlú jẹ́ nǹkan tó máa ń kán gbọ́ngbọ́n sí gbogbo nǹkan bí òde ìnáwó tá a máa ń ṣe ní ilẹ̀ Káàárọ̀-o-jíire wọ́n máa lò níbi ìsọmọlórúkọ wọ́n máa lò níbi ìyàwó ìfinijoyè kódà tá bá ń ṣe àwọn ọdún òrìṣà ní ilẹ̀ Káàárọ̀-o-jíire ó láwọn ìlú tá máa ń lò a sì máa dá ìlú mọ̀ lóríṣiríṣi ọ̀nà bí ìlú ṣe rí a lè fi mọ̀ bí orúkọ ìlú ṣe jẹ́ a sì máa dá ìlú mọ̀ gẹ́gẹ́ bí ìtàn tó bá so mọ́ ìlú náà a máa ń dá ìlú mọ̀ pẹ̀lú ohun tá bá ń fọ̀ jáde ìlú mi a máa fohùn tínrín omi a máa fohùn fẹ̀fẹ̀ omi a máa fohùn bí ẹni tọ́nà fún gùn àwọn ìlú wa la ní ní ilẹ̀ Káàárọ̀-o-jíire a ní ìlú tí wọ́n ń pè ní Gangan àwọn míì máa ń pè ní Dundun a ní ìlú tí wọ́n ń pè ní Bata kì í ṣe bàtà bàtà a ní ìlú tí wọ́n ń pè ní Gbedu yìí àwọn mìíràn máa pè ní Ogido a ní ìlú tí wọ́n ń pè ní Asiko a ní ìlú tí wọ́n ń pè ní Saworoide a ní ìlú tí wọ́n ń pè ní Àgbá a ní ìlú tí wọ́n ń pè ní Àkúbà bẹ́ẹ̀ ni a ní ìlú tí wọ́n ń pè ní Àdàmà a ní ìlú tí wọ́n ń pè ní Gudugudu a ní ìlú tí wọ́n ń pè ní Omele a sì tún ní ìlú tí wọ́n ń pè ní Sakara. ẹ jẹ́ ká wá ṣàlàyé àwọn ìlú yìí lẹ́sẹẹsẹ. káwọ́ padà sórí ètò Owambe Alowonle ọmọ Hassan lórúkọ tèmi à ń sọ̀rọ̀ nípa àwọn ìlú tí a ní ní ilẹ̀ Káàárọ̀-o-jíire lákọ̀ọ́kọ́ mo la ní ìlú tí wọ́n ń pè ní Gangan ìlú tí wọ́n ń pè ní Gangan àwọn mìíràn máa ń pè ní Dundun ìlú yìí jẹyọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó sì gbajúmọ̀ dáadáa ní ilẹ̀ Káàárọ̀-o-jíire ìlú yìí wọ́n á máa lò nígbà tí wọ́n bá fẹ́ fi ọba joyè wọ́n á sì máa lò níbi àwọn ayẹyẹ ṣùgbọ́n bò ní ìlú yìí ṣe jẹ́ ìlú yìí tán fi wá pé ó jẹyọ lásìkò bá tí wọ́n fi Aláàfin kan jẹ ní ìlú Ọ̀yọ́ gangan nígbà tí wọ́n fẹ́ fi Aláàfin kan jẹ ní ìlú tí wọ́n pè ní ìlú Gangan yìí jẹyọ wọ́n wá ń fi ìlú náà ṣe ohun ìbánisọ̀rọ̀ láàrin ara wọn fi ìlú bára wọn ṣe kíni wọ́n fi bára wọn sọ̀rọ̀ ìlú yìí gbajúmọ̀ dáadáa wọ́n á máa lò níbi ìnáwó àwọn oníjọsìn bí àwọn Kìrìsìtẹ́nì àwọn Mùsùlùmí wọn á máa lò àwọn mìíràn á máa lò níbi ìgbéyàwó wọ́n máa lò níbi ìkómọ kódà tá bá ń sòkò àwọn mìíràn á tún máa lò tí wọ́n pè ní Gangan ó yẹ tẹ́tí sí kẹwò bí wọ́n ṣe ń lo ìlú Gangan ní ilẹ̀ Káàárọ̀-o-jíire.
a ní ìlú Bata. Ìlú Bata yìí bákan náà òun náà jẹyọ ní ìlú Ọ̀yọ́. Ṣàngó ló ní Bata torí Ṣàngó ìlú tó fẹ́ràn jù tó máa ń jó sí jù òun náà ní Bata. Bata lórí méjì, ọ̀kan tóbi jù kan lọ, ọ̀kan kéré nìyẹn, ọ̀kan sì tóbi. Wọ́n máa ń lo Bata yìí lásìkò ogun. Tó bá bẹ̀rẹ̀ ogun ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire lọ́jọ́ náà lọ́hùn, ìlú Bata ni wọ́n gbé mọ́ gbọ́dọ̀gbọ́dọ̀. Tẹ́ bá ti ń gbọ́ Bata báyìí, ogun yanu. Gbogbo ibi tí èèyàn bá wà ó ti mọ̀ pé kí ni ogun ti bẹ̀rẹ̀, kó má ṣe kí ni kó má gọ̀rẹ̀. Ìlú Bata yìí bákan náà wọ́n á máa lò níbi àwọn ọdún egúngún, ọdún òrìṣà, tàbí nǹkan tó bá jọ mọ́ nǹkan ìbílẹ̀, tàbí nǹkan tó bá jọ mọ́ nǹkan ìṣẹ̀ǹbáyé tiwantiwa, wọ́n á máa lo ìlú Bata yìí níbẹ̀. Ó yẹ tẹ́tí sí kẹ́ wo bí wọ́n ṣe ń lo ìlú Bata. Ìlú tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin tí a máa bára sọ ni ìlú tó ń pè ní Gbedu. Àwọn mìíràn máa ń pè ní Ogido. Mo ní Gbedu yìí ó túmọ̀ sí ìlú ńlá. Wọ́n máa ń lò fún ayẹyẹ àwọn kan tí wọ́n pè ní ògbóni. Ògbóni jẹ́ àwọn ikọ̀ kan ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire ní ilẹ̀ Oòduà. Àwọn ni wọ́n máa ń lo ìlú Gbedu yìí. Ẹ̀ẹ̀kan lè kùfìrí kẹ́ rí ìlú tí mò ń sọ yìí ní ìta, tàbí kán máa ṣe yàwó, tàbí kán máa ṣe kinní kan wá gbé ìlú jáde kan wá ní ìlú tán ń lu ìlú Gbedu. Èèwọ̀ òrìṣà ni, torí wọn ò kí ń lu ìlú, wọn ò kí ń gbé jáde bó bá ṣe wù wọ́n. Àwọn olóògbóni ni wọ́n máa ń lu ìlú náà. Ìtàn fi yé wa pé ìlú yìí ní sẹ́ńtúrì kan sẹ́yìn wọ́n lu ìlú yìí ní Èkó. Àwọn ẹ̀yà Benin àwọn ni wọ́n sì gbé ìlú náà lọ sí ìlú Èkó. Gẹ́gẹ́ bí ìtàn fi yé wa, wọ́n ní àwọn Benin àwọn ni wọ́n tẹ ìlú Èkó, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ẹ̀yà kan wà ńbẹ̀ tẹ́lẹ̀ kó tó di pọ́n dé, bí àwọn Àwórì àti àwọn ẹ̀yà mìíràn. Ìlú Gbedu yìí òun ló túmọ̀ sí pé ní ìjẹ́ olórí wà fún ẹni tí wọ́n ń lu ìlú yìí fún. Ó túmọ̀ sí pé ọba nìkan ni wọ́n lè lu ìlú yìí fún. Ọba nìkan ló sì lẹ́tọ̀ọ́ láti jó sí ìlú tí wọ́n ń pè ní Gbedu tàbí Ogido yìí. Ó yẹ wo bí wọ́n ṣe ń lu ìlú Gbedu tàbí ìlú Ogido. Ìlú ẹlẹ́ẹ̀karùn-ún tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lálẹ́ ni ìlú tó ń pè ní Asiko. Kì í ṣe àṣìpa, Asiko. Ẹ kọ́ kalẹ̀. Asiko òun náà wà nínú irú àwọn ìlú tí ó gbajúmọ̀ dáadáa ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Ìlú yìí olórí méjì, orí kan ṣe roboto. Ṣé wàá rí orí méjì ọ̀kan bẹ̀ ni ó fi àwọ̀ sí. Àwọ̀ ewúrẹ́ náà sì máa ń lò fún ìlú Asiko. Igi tó le dáadáa wọn náà máa fi ń lu ìlú yìí. Bẹ́ẹ̀ sì ni tí wọ́n bá ti fawọ́ sí tán, wọ́n á gbé ìlú náà sí èjìká. Àwọn mìíràn máa ń lo ọwọ́ láti fi lù ú, tó bá ṣe wòyàn ló ṣe lu ìlú Asiko. Wọ́n máa lò níbi ìyàwó, wọ́n máa lò níbi ìkómọ, wọ́n máa lò níbi ọdún, wọ́n máa lò níbi ayẹyẹ èyí tó bá wùyàn lèyàn ti lè lò. Bó ṣe lùlù Asiko ni, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo kẹ́tẹ́ sí. A ní ìlú tí wọ́n pè ní Saworoide. Ẹ ti mọ̀ gbórúkọ tán pè ní Saworoide. Ìlú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíràn tiẹ̀ ti wo fíìmù àgbéléwò rẹ̀, ṣùgbọ́n tí ń jẹ́ Saworoide gangan ìlú ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire ló sì gbajúmọ̀ dáadáa. Mo ní ìlú yìí ó farajọ Gangan, ṣùgbọ́n tó fi yàtọ̀ sí Gangan ni wípé wọ́n so ohun tí wọ́n ń pè ní agogo mọ́ etí rẹ̀ níwájú àti lẹ́yìn, tó jẹ́ pé ní tí wọ́n bá ti ń lù wọ́n á máa mi agogo yìí, wọ́n á jẹ́ kó máa fọhùn lóríṣiríṣi.
Awọ ewúrẹ́ bákan náà ni wọ́n fi ṣe ìlù tí wọ́n ń pè ní Saworoide. Wọ́n á sì máa lo gọ̀gọ́ọ̀lù, wọ́n á máa fi lù. Ó di mélòó? Ó di mẹ́fà. Ìlù Saworoide bá ṣe ń lù lélẹ̀. Ìlù ẹlẹ́ẹ̀keje òun ni ìlù tí wọ́n ń pè ní Bèmbé. Bẹ́ẹ̀ àwọn míì á máa pè ní Jembe torí kìí ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni ìlú yìí ti jẹ. Àwọn ìlú mìíràn bíi Ghana, Togo, bíi Mali ẹ máa rí ìlú nínú ibẹ̀. Mo ní ìlú yìí ó ní igi tí wọ́n fi ṣe, òun náà ní orí méjì, orí kan fẹ̀ orí kan kéré. Ṣé wàá rí orí tó fẹ̀ wọ̀n, ibẹ̀ ni wọ́n fi àwọ̀ sí. Ibi tó kéré òun yóò ṣe sóònù, wọn ò ní fi àwọ̀ sí ibẹ̀. Àwọn mìíràn máa lu ọwọ́, wọn á fi lù torí ọwọ́ ní sábà máa fi ń lu ìlù Bèmbé. Àwọn mìíràn ní ìlú mi torí mo ní kìí ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan láti rí ìlù Bèmbé. Àwọn mìíràn máa lu igi láti fi lù. Ìlù Bèmbé yìí a máa lò níbi oríṣiríṣi ìnáwó. A lè lò níbi ìkómọ, a lè lò níbi ìgbéyàwó, kódà tí wọ́n bá ń fi níjoyè a lè lo ìlù Bèmbé. Omele ó farajọ Gangan torí bí Gangan ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ lòun náà ṣe rí. Ó sì tún farajọ ìlú tí wọ́n ń pè ní Saworoide. Àmọ́ ó kéré, òun ló fi kéré jù nínú àwọn ohun tí wọ́n jọra wọn bẹ́ẹ̀. Omele wọn a máa lò nílé ìjọsìn, wọn a máa lò ìnáwó, wọn a máa lò láàárín àwọn olórin bóyá àwọn fújì ní àbáwọn òṣèré tí wọ́n bá ń ṣe ìnáwó àbájọ. Wọ́n máa lò tí wọ́n pè ní Omele. Omele ìgbàlódé dáadáa ní ilẹ̀ káàró ìjìnlẹ̀, wọn a sì máa lò dáadáa níbi àwọn tí àwọn bá lọ ṣe. Ó yẹ kó wọ́n ṣe ní. Sì máa dá lù. Àwọn ẹlòmíràn máa ń fi ibi kòbókò báyìí wọ́n máa fi lù. Àwọn mìíràn sì máa ń lu igi. Ṣùgbọ́n kòbókò ló wọ́pọ̀ jù tó máa fi lù. Awọ ewúrẹ́ náà máa fi ń ṣe orí ẹ̀. Àárín rẹ̀ báyìí wọ́n á fi kíní dúdú kan sí tí ẹ fi dá mọ̀ pé àárín yìí àárín àwọn ibi tí ká ti máa lù. Torí òun ní máa ń jẹ́ kó fọ òun àpòpọ̀. Ó sì ní igi tí wọ́n máa fi ṣe ní igi. Wọ́n fi okùn sí gbọ̀rọ̀ báyìí tí wọ́n fi pè sọ́run. Àwọn mìíràn á máa lù papọ̀ mọ́ ìlù tí wọ́n pè ní ìlù Bata. Gẹ́gẹ́ bí a ṣe máa bá àwọn oníṣòwò ni wọ́n máa lù tí wọ́n pè ní ìlù Bata. Ṣé wàá rí ìlù tí a pè ní Gudugudu yìí? Òwe tó bá lọ tán máa ń kọ́ nílẹ̀ káàró ìjìnlẹ̀ náà ni pé Gudugudu kan ìyá àlù kan, nítorí pé Gudugudu nìkan gbà mí èèyàn lè máa lò láàrin ayẹyẹ àbí ìlú tó bá fẹ́ ṣe tí inú sì jáde dáadáa. Ẹ wo bí wọ́n ṣe ń lu ìlù Gudugudu. Mo lá ní ìlù tí wọ́n pè ní Sakara. Ṣé rí ìlù tí mo sọ pé Sakara yìí ó gbajúmọ̀ dáadáa láàrin àwọn olórin? Wọ́n máa lò dáadáa bí àwọn fújì ní àwọn alápàlà ni wọ́n máa lò dáadáa. Kódà àwọn olórin kan gbà kan wọ́n máa ń pe orin wọn ní àwọn olórin Sakara torí pé ìlù tí wọ́n máa ń lò dáadáa tó gbajúmọ̀ ní ìlù Sakara yìí. Àwọn ewúrẹ́ náà fi ṣe, wọ́n á fi igi gba yíká etí rẹ̀. Ṣé wàá rí ìkòkò àwọn táwọn kan máa ń pè ní ọ̀gbìn? Wọ́n ní wọ́n fi ṣe ibi tí wọ́n fi àwọn yẹn sí. Ìlù Sakara yìí wọ́n á máa fi igi tẹ́lẹ̀ náà sì máa ń lò. Ó sì máa fi ìka àtàbà, ó máa fi tẹ̀ nínú. Tí wọ́n bá ti ń lò, ó máa fi ìka nínú àtẹ̀, ó máa fi lè fọ ohun oríṣiríṣi. Òṣùwọ̀n tí ìlù tí wọ́n pè ní Sakara yóò lè fọ oríṣiríṣi ohun, òun ló lè fọ jáde nígbà tá a bá ń lò. Wọ́n máa lò dáadáa níbi ìnáwó oríṣiríṣi. Kódà àwọn ẹlẹ́sìn Mùsùlùmí láyé jọ́ tí wọ́n bá ń jí àwọn èèyàn lásìkò tí wọ́n pè ní sáàrì, wọ́n máa fi pè wọ́n ní ajíwèrè. Ìlù yìí òun ni wọ́n máa ń lò jù. Ẹ bá wò dáadáa, òun lọ́pọ̀lọpọ̀ wọ́n fi pẹ̀lú orin. Ó fi gbajúmọ̀ dáadáa láàrin àwọn olórin nígbà àwọn olórin fújì sí. Ẹ wo wọ́n ṣe ń lò Sakara. Àwa náà ó ní ìgbà òṣèré ká má fi ìpín ara wa ká má bá rí ara wa. Ká má fi ìpín ara wa ká má bá rí ara wa.
tí wọ́n pè ní àkúbà, a ní ìlú tí wọ́n pè ní àgbá, a ní ìlú tí wọ́n pè ní àdàmà. Àmọ́ ṣókí báyìí náà ní ọbẹ̀ oge, ibi báyìí náà láàrin mọ́ ní èní. Tó bá dijọ́ mẹ́jọ láti mọ̀ sọ̀rọ̀ nípa nǹkan mìíràn ní ilẹ̀ káàárọ̀ oòjíire táwọn fi dára wa ní ẹ̀kọ́. Alowonle ọmọ Hassan lórúkọ tèmi. Ẹ má gbàgbé o, kẹ́ like, kẹ́ bá mi share rẹ̀, kẹ́ bá mi jẹ́ káwọn ọ̀rẹ́ yín ará àdúgbò yín náà mọ̀, kẹ́ ẹ sì má ṣàlàyé comment, kẹ́ bá ń fohùn sílẹ̀ kí n bá fi lè mọ̀ pé ẹ ń fọkàn bá mi lọ. Níjọ́ mẹ́jọ láti máa pàdé o, mo ní ire o.